Apata Uyes Entertainment TV, your #1 birthday arena. Oya ẹ kí mú dà pé ó kú ọdún o. Ọmọ Fàṣásí ọkọ Dámilọ́lá bàbá Adẹ́rìnsọ́lá ó kú ọdún ó wá aṣọ ọ̀pọ̀ ọdún. Àpáta dé yágbóyájú bí Ọ̀ṣun Òṣogbo, èmi tí mo jí dóko mo tètè jí dóko kólókó tó dóko kólókó tó dóko bá mi lóko. Olóko dóko olóko dóko bá mi lóko, mo fojú kolóko mo fojú kolóko lóko, mo di olóko mo di olóko lóko. Mo dé lóko mọ́gì oko olóko kí n lè ráyè kókòkó àti gbogbo tí mo fẹ́ kó. Alàgbàlúgbà àgbà mi ewì mo kó dé. Ó yá lè Timothy múdà ká lọ máa bù wáyà. Ọmọ Fàṣásí òkú ọdún o. Olóríire ọmọkùnrin ọkùnrin tọkùnrin ó nàró dúró déédéé, ó níwò onílárí onílárí onítẹríba, ó níwà tútù bí àdàbà. Olówó orí Dámilọ́lá ìwọ ni mò ń kí. Bàbá Adẹ́rìnsọ́lá bàbá ire olúwa àti Dámilọ́lá àtàdẹ́rìnsọ́lá, àwọn méjèèjì ni wọ́n ní máa kí ọ pé okú ọdún okú yèdùn. Ó sọdún èyí wá sèmí sí ọkùnrin tọkùnrin dúdú bíi kóró òsín, adá wọn lápá fapá wọn rọrí. Wọ́n jù ọ́ sínú iná kú, wọ́n jù ọ́ sómi omi gbẹ, wọ́n tún ní káwọn gbé omi ò tún há wọn lọ́fun. Ǹlẹ́ o ọkùnrin tọkùnrin ọkùnrin dẹ́ndẹ́n alósọmọdé gbàmọ́ lọ́wọ́ òjò dá jìnnìjìnnì bó máa lejò. Ọlọ́jọ́ bí àbọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Okú ọdún okú yèdùn, ó yá ń lé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ ọlọ́wọ́ ọmọdé ọlọ́wọ́ ọmọdé àìjẹrẹ dún. Ǹlẹ́ ọmọ ọlọ́jà mẹ́ta yọ̀ ọ́ ná lóòjọ́. Wọ́n náà ríṣẹ̀, wọ́n náà wáta, wọ́n wá náà rí gidi. Ọmọ ọlọ́dún gógó tí ìyáláyà àbí bàbá làbá bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ wégèlè àbí kàndé fìlà. Ọmọ ọ̀wọ̀, àwọn àgbààgbà ọ̀wọ̀, wọ́n tò lọ́wọ́ ọ̀wọ̀, wọ́n wá sọ ọ̀wọ̀, wọ́n gbé ọwọ́ dání. Wọ́n mú ọwọ́ dání láti gbá ìlú ọwọ́ mọ́ tónítóní. Ǹlẹ́ ọmọ ìmàdẹ̀ ọmọ ìwòrò ọmọ ọlọ́wọ́ ọmọdẹ̀ àìjẹrin ẹdún. Ẹdún rọmọ ọlọ́wọ́ ẹdún borí igi lọ. Mo rántí oore tẹ́dún sọmọ ọlọ́wọ́ ní òǹjẹ́ kọ́mọ ọlọ́wọ́ ó jẹrin ẹdún dòní olónìí mo rántí o. Okú ọdún okú yèdùn, ó sọdún èyí wá ṣèmí sí lágbára Ọlọ́run ọba. Ó ní rí kú ọmọ, ó ní rí kú aya, ìwọ fúnra lára rẹ gan ó ní fàìsàn lùgbà. Bíbí bá lọ wájú ó ní bá, bíbí bá ń bọ̀ lẹ́yìn kò ní bá ọ, ìwọ ò ní fojú rẹ ríbi lágbára Ọlọ́run ọba torí ire lójú owó ń rí. Ayọ̀ ni ó mọ wọ̀ sínú ilé rẹ, ẹ̀rín ni ó mọ wọ̀ sọ́dẹ̀dẹ̀ rẹ, ìwọ ò ní bá wọn rógun ẹkún lágbára Ọlọ́run ọba òkè. Bó o ti sọdún ọjọ́ ìbí tòní, ó ní rántí ọjọ́ ìbí ò ní bú sẹ́kún, ó ní bá wọn tẹjú lẹ̀ mọ́lẹ̀, ó ní jìyà ìyà ò ní jẹ ọ́, ó ní ṣàìsàn ò ní ṣe ọ́. Bọ́dún ẹni bá dé ṣe lẹni máa ń yọ̀, ọdọọdún ló máa yọ̀ lágbára Ọlọ́run ọba. Èèyàn tó bá ní kó o mọ̀ pẹ̀láyé àbí kó o mọ̀ sàmọ́dún bárùn tí ń wọ̀ wọ́n bí ẹni tó ru sìmẹ́ǹtì mẹ́fà pọ̀ lẹ́yìn àkàlà, ó mọ̀ sìnkú wọn lágbára Ọlọ́run ọba, ìwọ ò ní bá wọn tẹjú lẹ̀ mọ́lẹ̀. Okú ọdún okú yèdùn, àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí. Happy birthday to you na, and I wish you long life and prosperity. Ó yá ẹ kí mú dà pé ó kú ọdún o. Ọmọ Fàṣásí ọkọ Dámilọ́lá bàbá Adẹ́rìnsọ́lá ó kú ọdún ó wá aṣọ ọ̀pọ̀ ọdún. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.